sínú VJ obìnrin, so kò ní ṣe pẹ̀lú bone. That is one of the point tí mo fi pé ó yẹ kẹ́yìn náà kẹ́ fi báwo máa àwọn wọ́ọ̀dì yẹn ń sá fún mi, so ó yẹ kẹ́ fi báwo máa pè é sìn, àti kẹ́yìn náà kẹ́ ti fi caveat sí caveat pé ok lóòótọ́ o nǹkan tó wà ní Quran ilé bọ́ kò rí bẹ́ẹ̀ in real practical terms, nǹkan tẹ̀mí try láti sọ nìyẹn. So now based on àlàyé tẹ́ ṣe tẹ́tẹ́lẹ̀ wípé bóbìnrin ṣe ń form, ṣó wá possible kéèyàn tó ní knowledge ní bí sperm ṣe ń di ẹ̀jẹ̀ tó ń di ẹran tó wá ń di egungun tó wá ń di ẹran tó wá ń di ọmọ, kẹ́ni yẹn kó má wà ní knowledge bí sperm yẹn gangan ṣe ń generate àti ibi tó ti ń wá, which is my own point. Meanwhile ìyẹn gan ò relate mọ́ topic yìí. But from your explanation, I was just curious because I know a lot about all these things and I know about this thing. And immediately, you that you are now quoting another thing tí mi like kí tí ẹ máa ń ṣe, èmi máa ń like this debate, but what mi like ẹ máa ṣe ni pé kẹ́ máa fi nǹkan tí ò jọra wọn kẹ́ fi máa yéra wọn kẹ́ fi máa wéra wọn. Now for example, tẹ́ bá sọ pé experiment kan wà, èèyàn kan ṣàlàyé pé professor yẹn èmi fi pé is a term to defraud other people. Ìjọba ti gbọ́ pé professor ẹ máa fi pé ẹni yẹn ní knowledge gan. But people in academic knows that professor only field oníkálukú ó dẹ̀ lè jẹ́ jù ní tó bá jẹ́ professor in art or fine art ó máa jù ló máa jẹ́ ní anatomy, even gan basic anatomy gan lè má mọ̀ because you never pass through that stage in your life. So thank you, nǹkan tí mo fẹ́ try láti sọ fún yín nìyẹn. So just be truthful and be honest. Báàmì nǹkan tí mo sọ ẹ tún ti get it wrong gègé, a sọ pé inú eegun ló ń gbà jáde, ẹ padà lọ́nu verse yẹn lọ wò, you don't just assume pé nǹkan tẹ́ ẹ fẹ́ sọ yẹn náà ni verse yẹn sọ. ọjọ́ ṣe lè gbé jáde fún wa Islamic knowledge. wọ́n display ẹlẹ́kan ẹ jájọ wò padà, kò sọ pé inú eegun ló gbà jáde, ó ní bẹ́ẹ̀ni sulbi ẹ̀gbọ́n, ó ní kí ni bóònù ṣe ń bẹ̀, ó ní in between ló máa sọ. Hold on, ẹjọ mama mi sheik ẹjọ ẹ bá wa display kí nìyẹn kí gbogbo wa kà ká dẹ̀ wo literal meaning tó wà ńbẹ̀, nǹkan tó wà ńbẹ̀ gangan, ẹ ṣe gan máa gbé yín sórí business. The one okay 86 verse 6 to 7 6 to 7 or 5 to 7 ẹ lè bẹ̀rẹ̀. Yes, kàn bá wa ká wò ẹ̀yin kọ́ lẹ fẹ́ sọ tó wà ńbẹ̀ Islamic knowledge, ẹ jẹ́ ká wá wò fúnra wa chegeti àwọn tó dẹ̀ kọ́ English, àwọn tí tó jẹ́ Arabu tó ń kọ Quran wọn tó ń translate it in English, they are not fools. So tó bá jẹ́ pé explanation tẹ́yìn explain ló wà ńbẹ̀ ni wọ́n á ti kọ́ síbẹ̀, so ẹ jẹ́ ká wo ohun tó wà ńbẹ̀ gangan because Quran.com náà ti ń gbé wá, kì í ṣe pé bóyá ilẹ̀ Yorùbá náà ti kọ́ síbẹ̀. There is nothing tó kọ nínú Quran tó jẹ́ pé from Africa, it is from the same Arab. So please explanation ti yẹn jẹ́ ká wo ti in tó wà nínú Quran or ká lè wo tẹ̀sírì àbí ká wo sábàbù nọ̀zúrù tẹ̀ ṣe gan. ẹni tó display ẹ yẹn ṣebí ọ̀rọ̀ tààrọ̀ ìbùbó ṣáà sọ pé ó lè túmọ̀, èmi náà ti sáǹsì pé ó lè túmọ̀ rib cage, ó lè túmọ̀ pelvic bone, nǹkan tí mò ń sọ fún yín nìyẹn, ó lè túmọ̀ leg bones kan ẹ lọ wá. Islamic knowledge ṣé n tó ń sọ bẹ́ẹ̀ yẹn does it relate with bone, yes or no? Yes now, but wọ́n ní from between ẹ̀gbọ́n between tó wà níbẹ̀ ni mo sọ pé ignore ẹ dúró, between tó wà níbẹ̀ ni mo sọ pé ignore, wọ́n sọ pé inú eegun ló ń gbà jáde bá mi, wọ́n ní in between the backbone and the rib cage. ẹ dúró bàbá mi ṣẹgbọ́ in tó wà níbẹ̀ yẹn pé in between the backbone ṣe mọ̀ pé backbone ó ti wà níbẹ̀, so níbo ló ń skin contract sọ backbone, níbo ni backbone wà. Gbogbo alamọ bíi tí backbone wà, ṣé wọ́n wá sọ pé ẹ̀dúró, ṣé wọ́n wá sọ pé backbone ni, ṣé wọ́n sọ pé inú backbone ló ń gbà jáde àbí wọ́n sọ pé in between àníkẹ́ and níbo ni backbone wà, ṣé ibi tí texus wà ló wà ní. ibi tí kí ni. texus àbí kílẹ̀ ń pè é, ẹ má bínú òyìnbó mi yẹn ń bọ̀ síbẹ̀ lọ́sùn. ẹ wo ìdáhùn ẹ̀ mo ti fún yín tẹ́ ẹ bá gbà. so kákan gbáǹtẹ́ tọ́ kí jẹ́ kúrán tọ́. ó ti gbọ́ àti gbọ́, ta ló ní ìbéèrè mi. Alright, wọ́n ti agree pé Quran wrong. Ta ẹ̀yin àti ta ni. Exactly. Okay.
read the tafsir. ẹ máa gbọ́ kẹ́tọ́ máa ka tafsir ẹ jẹ́ n sọ opinion mi fún yín nípa ẹni tafsir tẹ́ bá fẹ́ gbé wá. The tafsir ìtumọ̀ tafsir ni ẹ jẹ́ nǹkan first Islamic ṣe mọ̀ pé mo respect yín ẹ jẹ́ àká. No, if you want to give an evidence I will tell you. ẹ jẹ́ àká èmi kọ́ mo kọ tafsir bẹ́ẹ̀ ni pé tí ń panic ni ẹ má panic now mo jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ even I was fighting for you but don't interrupt me. ẹ jẹ́ àká ẹ dẹ́ explain mo lè sọ ẹ jẹ́ ń gbórúkọ ẹni tó kọ tafsir yẹn síta. Okay, I think cover. Tafsir fún wa kí ni ìtumọ̀ ẹ̀. ohun tó mì ní bíbá yẹn má wọrí tí. irọ́ o. Mo ti mọ àti mọ tí mo tẹ̀ sí èmi náà mọ tí mo tẹ̀ sí. àní kí ni ìtumọ̀ ẹ̀ ẹ sọ ọ́ síta kí gbogbo èèyàn gbọ́. Is the tafsir not the opinion of just any scholar? Which any scholar? Ṣé ẹ̀yin lẹ́ni kíní ni? The tafsir ẹ̀gbọ́n mi ẹ jẹ́ kí n explain bí tafsir ṣe ń fún yín. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ jẹ́ ẹ̀gbọ́n. Islamic knowledge ẹ̀dẹ̀ dúró ná. ẹ má wọrí ẹ ṣàlàyé ní ẹlẹ́yìn sí. àní kọ́ tó máa display any evidence. ẹ̀gbọ́n ẹ má wọrí àmọ́ túmọ̀ tafsir. ó dà kí ni túmọ̀ ẹ̀ kí yàn kan sọ túmọ̀ tafsir fún wa ń bí ẹ̀ tí ì sọ. ẹ dúró àmọ́ ṣẹ́ ẹ ṣàdúró. àní kí ni túmọ̀ ẹ̀ kí ni túmọ̀ tafsir ọ̀hún ẹ sọ. ẹ ti rí bí Islamic knowledge ṣe ń ṣe báyìí ṣé ti rí bẹ́ẹ̀ yìí náà ṣe ṣe. báwo ni Islamic knowledge ṣe ń ṣe. kí ni túmọ̀. àníkẹ́ ìdúró kẹ́ jẹ́ kó kà tán ẹ má ti béèrè question ẹ jẹ́ kó wọ́n ti gbé sójú ẹ jẹ́ kó kà tán. ó dà ẹ kà ń gbà yẹn. màmá mi ṣe kẹ. ó yá sí kí á ṣe kan ṣọ́wọ́n bẹ́ẹ̀ báyìí. ká tafsir fún wa o. ẹ má bínú, can you hear me? Yes, I'm here. Yes, sorry, internet means up and down. Okay, hopefully you can hear me now. So the tafsir is the explanation of the ayah. Mr. Islamic Knowledge, Ejo, you know I was very patient. I let you speak. I did not interrupt you once. Can you give me the same respect, Ejo, sir? Because me, if I could turn into a fight. Tibo I disagree on an ayah. I'm a ring one scholars in so because you know Islam, koyeke. As long as you call yourself Sunni Muslim. Now, Tafsir says, and he it is who originates from the creation. Internet meaning agent drop king pada. It's my internet. Agent drop king reset. Okay. Andy, I the gallery phone. You know, we can always bring it on our own. Mori. Yeah, I can see it. I can see it clearly. I can even read it from here. Okay, okay. You can just go ahead and read it. Okay. She can go ahead to read it to everyone, you know. Okay. I'm going to father nisin. So, Mr. Islamic knowledge ẹ lè ṣàlàyé ẹ fi time yẹn wọ́n bá time yẹn kó tó lọ ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ lẹ́ẹ̀kan nípa kíní kó tó lọ. Tafsir bó ṣe wà yín sìn at least I need more than 1 million tafsir. Ìtumọ̀ tafsir náà ni opinion an individual scholar nípa nǹkan tó wò pé òun ti gather ní knowledge. Now this is the view of Muslims to tafsir. Stand im àwọn mùsùlùmí lórí tafsir. Kódà àfáà tó bá kọ tafsir gan òun gan máa sọ síbẹ̀ pé view nǹkan tóun bá mú wá tóun bá mú verse wá nínú Al-Quran láti back up or understand òun. Of course it will be correct. Gbogbo mùsùlùmí ò lè. For instance, ó fẹ́ explain verse yìí báyìí sìn. Ó wá lọ nú Quran ó dọ̀ mú verse míì wá láti support claim yẹn. Kò sí mùsùlùmí tó gbọ́dọ̀ takò. Àbí ọ̀dọ̀ ànábì ló padà lọ fi explanation yẹn tì sí kò mùsùlùmí ò lè takò. But a tafsir scholar, a scholar tó jẹ́ pé ó go outside the Quran and the Hadith to give a point of view. Kò dẹ̀ wá sọ pé inú Quran àti Hadith náà lòun ti rí evidence yẹn. Kì í ṣe evidence nínú ẹ̀sìn wa. It's just the opinion of that scholar and we have more than 1 million tafsir. So kí ọmọ àṣà pé you must accept what a scholar said. No. Bàbá mi Islamic knowledge. Má worry. So àwọn náà sọ wípé kẹ́ accept ẹ̀ tó ti yẹ yìí wọ́n fẹ́ ka nǹkan tí iṣẹ́ rí nígbà tí wọ́n mú Quran wá fún wa pẹ̀lú tafsir ni o tó ti yẹ yìí ká lè gbọ́ àlàyé ẹ̀ dáadáa lọ́ṣẹ̀ mú wa àwọn scholar àwọn torí ẹ ti gé àwọn tí mo sọ lọ́ṣẹ̀ mú wa so tafsir yẹn làwọn náà fẹ́ mú jáde ká lè gbọ́ àlàyé ẹ̀ dáadáa pé kó má jẹ́ àlàyé tẹnu tí yín nìkan la máa gbọ́
true talk mo máa like bàbá mi Islamic knowledge ṣé ẹ gbọ́ bàbá mi Islamic knowledge ṣé ẹ mọ̀ pé bí bó ṣe wà ń sìn. Mo fẹ́ invite wọn náà. ṣé ń gbọ́ Islamic knowledge bó ṣe wà ń sìn ẹ dúró Islamic knowledge bó ṣe wà ń sìn Quran hadith kò sí eléyìí tí ọmọ Áfíríkà ní òtún ọmọ Nàìjíríà lásán o àbọ̀mọ Yorùbá o kò sí eléyìí tí ọmọ Áfíríkà kọ́ ń bẹ̀ gbogbo Quran tẹ́ ń kà bóyá ẹyọ kan ni bóyá méjì ni àtọ̀dọ̀ wọn ló ti wá àtọ̀dọ̀ Lárúbáwá ló ti wá gbogbo àdìtì tẹ́ ń ka àtọ̀dọ̀ wọn ló ti wá so tẹ̀sírì tẹ́ ń ṣe náà àtọ̀dọ̀ wọn ló ti wá. kì í ṣe kí ọjọ́ Lárúbáwá ló sọ̀rọ̀ di scholar. hold on you as a Yoruba man or an Hausa or Fulani or Igbo you don't have any fucking right láti máa sọ pé. irọ́ ni gbogbo yẹn oníkẹ́yẹ́ máa sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ jàre kí ọjọ́ Lárúbáwá kọ́ ló sọ̀rọ̀ di scholar. Ó yẹ ẹ jẹ́ kí n ṣàlàyé àmì yẹn fún yín. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ nǹkan wọ́n ẹ̀ẹ́dẹ̀ máa sọ bẹ́ẹ̀ pé ṣùgbọ́n nípa àkọ́tẹ̀ sọ. Wọ́tà ẹ̀ dúró Islamic ẹ̀ dúró wọ́tà ẹ̀ dúró ṣé ẹ rí nígbà tí wọ́n mú Quran wá fún wa tí kò bá sí àwọn tẹ̀sírì yẹn nínú ẹ̀ tí wọ́n fi yé àwọn sábàbù nùsùl tẹ̀sọ yẹn a lè má gbọ́ àlàyé ẹ̀ dáadáa tẹ̀sírì tẹ̀ ń sọ fún wa pé kì í ṣe àwọn Lárúbáwá ni first scholar Quran o tí ó bá jẹ́ àwọn nìkan kọ́ ló ní right láti jẹ́ scholar ọlọ́dẹ̀ ń ṣàlàyé ẹ̀ fún wa ìgbà táwọn àyà yẹn bọ́lẹ̀ ìgbà tí wọ́n fi ilẹ̀ ní tó ṣe fi ilẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. irọ́ bẹ́ẹ̀ kọ́ gbà host ẹ máa gbọ́ host nǹkan tó ń jẹ́ sábàbù nùzùl ẹ máa gbọ́. mo ń bọ̀ host nǹkan tó ń jẹ́ sábàbù nùzùl ẹ jẹ́ ń sọ nǹkan tó jẹ́ sábàbù nùzùl fún yín sábàbù nùzùl àdìfì ló gbọ́dọ̀ gbé gbogbo ẹ̀ wá ẹ máa gbọ́ ẹ wo ó dàbọ̀ ń gbà yẹn. Tani àti ta ló ń sálọ mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń kó sí lẹ́nu sókè. Why doesn't he want me to read this? Who does not want you to read it? Ọ̀dà mo ti gbà ẹ bẹ́ẹ̀ ṣe máa ṣe báyìí. ó di ẹ mú tu ẹ jẹ́ kí wọ́n kà sẹ́ ẹ jẹ́ kó kà. Ọ̀yà ẹ kà. Thank you. And he it is who originates the creation, then he will repeat it. And this is easier for him. He is created from water gushing forth, meaning the sexual fluids that comes out bursting forth from the man and woman. Number one, women do not produce fluids to make baby. We release eggs. Now, thus the child is produced from the both of them by the permission of Allah. Due to this, Allah says, proceeding between from the backbone and the ribs, meaning the backbones of the loins of the man and the ribs of the woman, which is referring to her chest. Scientifically, we know that's not true. Shabib ibn Bashir reported from Ikrimah, who narrated from Ibn Abbas, that he said, proceeding from between the backbone and the ribs, the backbone of the man and the ribs of the woman. The fluid is yellow and fine in texture. Ladies, Emma Binu, yellow fluid, don't jabo, Elori doctor, it's a sign of infection. The child will not be born except from the both like them, i.e. the sexual fluids. Concerning Allah's statements. So, Mr. Islamic knowledge, you know women produce eggs and it's got nothing to do with our ribs. èèyàn tó bá gbọ́ sí i rò pé ẹ jọ kí ni cervical and the uterine fluids, what is the cervical and the uterine fluids tó máa ń produce during time tẹ́ bá ń ṣe ovulation. ẹ jẹ́ à move on sí another topic. irọ́ láyé. Àwọn scholars ti sọ̀rọ̀. ẹ̀gbọ́n during ovulation mo ti gbà during ovulation and arousal of a woman fluid wo ló máa wà produced. population lè jẹ́ àlọ́ topic mi thank you. ṣe ti rí pé ẹni tó wá sọ̀rọ̀ gan-an wọn mọ nǹkan tó ń sọ. ẹ máa gbọ́ èyí fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ Sheikh Yansh ṣé ẹ gbọ́. ẹ ń sọ̀rọ̀ nǹkan kan nípa obìnrin ní àárín yẹn wípé same thing tí Quran explain nípa sperm obìnrin náà ló explain nípa ọkùnrin pé same place which means to run our ribs. Which means to run.
what is the cervical and the uterine fluid? It's completely wrong because women, we produce eggs. Embryology right now. So how a baby is formed. Can you tell us what the cervical and the uterine fluid is? Mr. Islamic knowledge, please. Let me finish. Okay, let her explain. So ṣé kò sí nǹkan tó ń jẹ́ cervical and uterine? Àwọn ló ṣe sọ̀rọ̀ tán. Let me finish. I'm responding to the host. I don't understand. Ṣé fault mi ni wípé wọ́n gbé mi sí UK when I was young? Ṣé mo insult anybody's accent? Me understand me. If you UK accent ṣakọ now. Ṣé mo tiẹ̀ sọ̀rọ̀ accent? Ta ló sọ̀rọ̀ accent? Personal with me. Kí ló ń ṣe gbogbo mi ò sọ̀rọ̀ accent. Mo ní iṣẹ́ rò pé. No, you're getting muted now. Please do not attack me personally. I don't appreciate that. Me mock anybody. Yes, me mock be anybody. She ain't sorry me by. Am I mocking me? There's no need for that. There's no need for that, sir. Please. Ṣàlàyé fún mi jàre, ṣàlàyé fún mi. Mo gbọ́. Okay. Torí mi mo bí wọ́n lè rọrọ̀. So Ibi by Sokwe, he is created from a water gushing forth, meaning that the sexual fluids that comes out bursting from a man and the woman. Which fluid low one in obìnrin tó make baby? True talk. Nothing. Women release eggs. Now, only proceeding from between the backbone and the ribs, meaning the backbones or the loins of the man and the ribs of the woman, which is referring to her chest. Scientifically, this is wrong. You can speak without getting personal with me. Okay, mo bèrè lọ́wọ́ yín. Ẹ lè sọ̀rọ̀, ẹ má attack personality kan, kẹ́ máa sọ pé bẹ́ẹ̀ni kan ṣe ń sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ni kan ṣe ń sọ̀rọ̀. Mo bèrè lẹ́ẹ̀kan pé what's the cervical fluid and the uterine fluid tí ó máa ń wà nínú endometrium tí obìnrin máa ń produce, especially during their ovulation and during tó bá ń get arousal. Sister, you explain, despite the fact pé wọ́n sọ pé it does not happen. Àkọ́kọ́ nìyẹn. Ẹ continue. So àwọn fluid wọ̀nyí they are produced from the columnar epithelial glands nínú cervix. Lọ ṣe research yín dáadáa. Ó máa ń wà continuous across the menstrual cycle obìnrin. Tẹ́ ẹ̀ bá mọ̀ ẹlẹ́ẹ̀mọ́ tó máa ń respond sí estrogen. Àní ṣé kúrò right ń bẹ̀ yẹn? Ṣó right pẹ̀lú nǹkan tó sọ yẹn jẹ́ nǹkan kọ́kọ́ debunk ẹ̀ ná. Ṣé bí wọ́n ti sọ̀rọ̀ ń sìn ẹ̀ sọ pé kọ́ máa sọ bẹ́ẹ̀ mọ́? Àwọn cervical fluid tẹ́yẹ̀ ò mọ̀ wọ̀nyí, àwọn náà máa ń respond sí àwọn estrogen àti ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn délẹ̀. No, nǹkan táwọn fẹ́ proof ni pé kò sí fluid tóbìnrin produce. Even you as a woman, you should know that. But then it's not compulsory everybody kọ́kọ́ mọ̀ ná. Tó pé kì í ṣe everybody ló máa mọ̀ nípa biology àbí embryology. But kíyàn máa try àti disprove nǹkan tí ó mọ̀ tí ò dẹ̀ sẹ́rí kan tó mú wá ju ìyẹn ò sí ń bẹ̀. So ìyá wa obìnrin máa ń produce fluid o tẹ́ ẹ̀ bá bọ̀ kẹ́ ẹ lọ mọ̀. Okay, so does the fluid make a baby? Because embryology land. So number 2, you don't need to tell me about my body parts that I use. During sexual intercourse, yes, of course, women will produce fluid. Mo ń bí yín ṣe fluid yẹn ṣó make a baby àbí kò make baby? Bẹ́ẹ̀ni, ó make baby. Bẹ́ẹ̀ni. So prove it wrong. Kì í ṣe emotion dájọ́ bí ẹnikẹ́ prove it wrong. Wait. So please shut the fuck up. Now, so are you telling me that women wait, because you're interrupting me. Don't interrupt me when I'm speaking. Don't interrupt me when I'm speaking. Anyway, don't interrupt me. I'm asking you, do women produce eggs? Islamic knowledge. Bẹ́ẹ̀ni. What is the egg responsible for? Is it the fluid or the egg that makes the baby? Is it only the egg? Problem náà nìyẹn. Answer my question. You know, okay, so educate me. Answer the question. Mo ti sọ fún yín sìn pé there is a specific, in fact, ovulation tẹ́ ń sọ yìí, ovulation. Ṣé bọ́n ló wà responsible pé obìnrin fẹ́ lóyún àbí? Ovulation is when the eggs are released. Mo mọ̀. Ṣé kò sí fluid tó máa ń bá rìn ni? Absolutely, but won't be fluid here were responsible for child making, or is it the egg? Yes. Is the egg just for frying or what? It's not. Kì í ṣe egg ni tó wá sọ pé egg wà fún reproduction. Kò ń ṣe egg nìkan. Àníkẹ́ lọ kọ́ biology dáadáa jàre. What else? Okay, what else is involved apart from the egg? I'm coming. When you talk about the reproductive system of a woman, is it talking about the egg alone? This is talking about embryology. Is it only the egg that is? Ṣé egg nìkan ló wà nínú system yẹn? Ayataka is talking about what? Embryology. Kí ni embryology mean?
The formation of the baby, right? Okay, now let's focus on the embryology. Ṣé nínú reproductive system. Embryology ó sọ̀rọ̀ nípa child formation náà ni, and we still talking generally about reproductive system. What are you talking about? Okay, I'm gonna bring up the charts for embryology. Hang on a minute. No, bring up the chart for the whole of the reproductive system. Let's see. I'm sorry, changing the argument. The verse is talking about embryology. Don't change the argument. Change the argument. No, you are. Because Ayataka is talking about embryology. Of course, the reproductive system. I perceive you as someone that is highly intelligent and honest. Honestly, I'm way disappointed with your explanation and. Mark bẹ̀rẹ̀ gaslighting mi àti yan la ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀. No, èmi mo bẹ̀rẹ̀ kíní. Ẹ jẹ́ sọ̀rọ̀ tá à ń sọ tán, mò ń bọ̀. Ẹ jẹ́ kí èmi àtẹniyẹn sọ̀rọ̀ tá à ń sọ tán o. Ẹ jẹ́ sọ nǹkan tá à ń sọ tán. Ẹ jẹ́ sọ nǹkan tá à ń sọ tán. Wọ́n ní àwọn fẹ́ lọ mú, ẹ jẹ́ kó sọ tán, wọ́n náà fẹ́ lọ mú nǹkan. So the Quran was not talking. Ẹ jẹ́ kẹ́yìn spẹ́tà ẹ lè continue náà kó tó mú kíní yẹn dé. So àwọn náà ẹni táwọn bá sọ̀rọ̀. The Quran was not. Oh yes, better. Oh yes, continue pẹ̀lú nǹkan tó fẹ́ sọ. But I fẹ́ sọ kàn má gaslight mi o. No, me láti ilẹ̀ mo ti sọ. Mo ní me, I don't like to engage with people that will not talk facts. Tó máa try láti dodge nǹkan or trying to mislead, giving a misleading explanation. All these things now, you cannot tell me that during sexual activities, the fluid released by women is responsible for the fertilization of the sperm or whatever that now have to do with embryo or embryology or spermatogenesis and all those things. This what they are talking about here is about spermatogenesis and how it's now the process of producing a baby. And this is at variance with what we know scientifically, practically, with what even a kindergarten understand that this is not true. Evidence jáde kí n kàn máa sọ̀rọ̀. If you are not asking of evidence, talk about the reproductive system and cite. Mo ń dárúkọ àwọn nǹkan tí mo ń sọ. Ẹ̀yin kan ń sọ̀rọ̀ generally. If you write in elementary biology, if you write this as an Baba ẹ ti dúró lọ. Answer the reproductive system. Sorry. Baba I'm telling you this, if tó bá kọ ilé as an answer in elementary biology. Àníkẹ́ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Kí lẹ́yìn ti dárúkọ ń sìn báyìí nípa reproductive system tá à ń sọ gan. What's the kí ni ìtumọ̀ embryology spectre? What's embryology? And how does it differ from reproductive system? Reproduction àti embryology kí lè yàtọ̀ ẹ̀? Islamic knowledge. Let him answer the question. Ìgbà tó ń sọ̀rọ̀ ẹ̀ kọ́ mi láti dáhùn lákẹ́. Ẹjọ́ dáhùn question yẹn náà ẹ̀ ń fún wọn time láti lọ máa wo Google nìyẹn. Give us the difference between embryology and reproduction. Islamic knowledge tó bá lọ wo Google náà is part of it. You are trying to get. Ṣẹ́gẹ́ tí mo rìn kì í ṣe wípé kẹ́ máa ní àkọ́mọ́ sáré lọ́wọ́ Google. No, ẹ jẹ́ kó lọ wo nǹkan tí wọ́n bá mọ̀. Àwọn Google náà wọ́n ní second phone lọ́wọ́. No, kò tẹ́ ṣe nǹkan tó bá mọ̀. Kọ́kọ́ sọ fún wa ní pé ìyàtọ̀ embryology àti reproduction ṣé kò yàtọ̀ síra ni? Ṣé Quran sọ̀rọ̀ nípa embryology ni? Àbọ̀ ń sọ̀rọ̀ nípa reproduction generally? Islamic knowledge. Ẹ jẹ́ kẹ́ni tó lọ mú nǹkan wá lọ mú wá. Hold on now, it's okay. Let me just land. Okay. So embryology is the study. Embryology is the study of development of an embryo from the stage of ovum fertilization through to the fertile stage. Now, reproductive system is the parts of your body that help you get pregnant or to make someone pregnant are called the reproductive. The women, we have 2 ovaries, 2 fallopian tubes, the womb, which is the uterus, the cervix, and the vagina. So there are differences. Reproductive system is talking about what part of the body makes you reproduce. But embryology is the development of the embryo of the actual baby. There are massive differences. Is ovary production part of reproduction?
not denying that it's not part of reproduction, but we are focusing on embryology. Oh, you know what? I'm done. Let someone else speak. No, don't be done. No, I'm done. I'm not. I'm not gonna waste my time. I'm done. At this stage, don't care. Another topic. Don't Ibo. Ẹ display topic tẹni. nǹkan tí mo fẹ́ ṣe gangan náà nìyẹn torí mo ti rí pé everybody ti kúrò lórí topic yìí. Ẹ display ẹ̀ kán bá wa sọ bí bá ṣe lè gbà pé lóòótọ́ ẹ̀sìn ń pé it's not man-made. Thank you. Islamic knowledge ṣì pé ná Ọlọ́run what are Islamic knowledge ṣì pé ju bọ̀bọ̀ kejì ẹ̀ lọ. No. See. Ẹ wọ ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o. Islamic knowledge is a knowledgeable person. But he just exactly. Islamic knowledge èmi tẹ ìlú wọn ṣe campus èmi ni wọn bí ká ti bínú rí o. Gẹ́gẹ́ náà sọ èmi ò sì ẹ̀fẹ́ compare wọn. Ẹnìkan tó dé mi ò láìkì lórí platform yìí ní Nọ̀kíb. Òun nìkan ṣo nítorí èpè tó dẹ̀ máa ń ṣe kí. Ẹjọ́ tẹ́lá ti ń sọ̀rọ̀ Nọ̀kíb mi máa lọ. Ẹ má bínú àsọ̀rọ̀ Nọ̀kíb. Ẹ má tún padà sọ pé mo tún sá lọ. Ẹjọ́ torí Ọlọ́run. Èmi ò sọ kankan pẹ̀ èmi kan sọ ń sọ̀rọ̀ ọjọ́ sí i. Ó dàbọ̀ ń pa yẹn. Ìwọ ṣe ẹ má lọ Tinubu kan wọ́n sọ̀rọ̀ ẹ̀ ẹ̀gá ẹ̀dínlọ́jọ̀ kò ìjà rẹ̀. Ó dà mo ti gbọ́. Tó bá ti dúró síbí ìbàyẹn sí tá à ń sọ̀rọ̀ wọn ọ̀gá wọn ò ní jẹ́ kán dọ̀dọ̀ wọn mọ́ wọn ní wọ́n wà. Rárá ó lè ní reason táwọn fi sọ bẹ́ẹ̀ o ó lè ní reason tó fi sọ bẹ́ẹ̀ ó lè jẹ́ pé náà kí n máa attack ẹ̀ tó ti yẹ yín. True talk, ẹjọ́ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó lè jẹ́ náà kí n máa attack ẹ̀ ni. I'm going somewhere. Kí n bá wọn mú wàhálà ni so ó máa attack gbogbo wọn ó máa ń ṣépele gbogbo wọn nǹkan tó ṣẹlẹ̀ tó ọlọ́mọ fi jápa nìyẹn. Ẹgbẹ́ òkùnkùn náà. Let's say the man was talking about reproductive system. I can vouch to what he's saying. I'm a woman now. Of course, we ovulate, but embryology is the development of the embryo, the actual baby. And in Kotiaya based on it was embryology. If you talk about reproduction, of course I agree. But let's switch the topic here. We were talking about embryology, but you want to base it on the whole entire reproductive system. The parts of a female that are needed to make a baby is ovaries, fallopian tubes, the womb, and the uterus, the cervix, and the vagina. That's it. Try to at another bima ti wan be by so another person ti wan be so electric. Ẹjọ́ má bínú ẹ káàárọ̀ ẹ káàsán gbogbo lé mo kí gbogbo lé àbúrúbọ yẹ o. Ẹjọ́ ìbéèrè tèmi kàn fẹ́ béèrè torí mo máa bọ́lẹ̀ kí lè fi space yẹn lẹ̀ kẹ́ lè lò fún another person. Kọ́dé mi kàn fẹ́ béèrè ni pé gbogbo scientific name tó mention yẹn ṣé Quran ní dárúkọ ẹ̀? Gbogbo biology tó ń sọ yẹn kí ló pé gbogbo àwọn kan tó ń pè ní scientific botanical names and all this stuff imbo no wà nínú Quran bó láti máa rí àwọn nǹkan bẹ́ẹ̀ náà nínú Quran tí Quran mention ẹ̀. Kò sínú Quran so bọ́lá wọn ti wá rí tí wọ́n fẹ́ pé kó rí iṣẹ́ ti ẹ̀rí ọ̀tọ̀ ní ìbéèrè tí mo bí wọ́n ọ̀tọ̀ ní nǹkan tó fi ń dáhùn ìbéèrè tí mo bí wọ́n ni pé kílẹ̀ ẹ̀rí tá a fi máa mọ̀ yìí pé ẹ̀sìn Islam yẹn ẹ̀sìn Ọlọ́run ni òun lọ́ọ́ sì lọ mú bébí kìíní wá wípé ẹni tó lè sọ̀rọ̀ nípa bébí tó sọ̀rọ̀ nípa bí ọmọ ṣe bí kinní kan ṣe ń di ọmọ bí ẹ̀jẹ̀ ṣe ń di ọmọ bí ọmọ ṣe ń fọ́ọ̀mù. ṣẹ̀dí àwọn tí mo wá knowledge ti ẹnìyẹn tí Prophet Muhammad bá sọ̀rọ̀ ń pẹ̀ tó dẹ̀ right ṣé ń gbọ́ knowledge ni ìyẹn ò proof pé Ọlọ́run ló fi hàn. tó bá ti bí ìyá ẹ̀ ìyẹn ò proof pé Ọlọ́run ló fi hàn ó lè sọ knowledge knowledge ni Prophet Muhammad lè sọ ó lè mọ̀ ìyá tó bí ẹ ló bí ẹ máa bọ̀ lókè wá ṣàlàyé tó mọ̀ ní tó try Ọlọ́run ìwọ kan ló yẹ kó gbọ́gà fún lọ́dọ̀ wọ́n try mo tẹ̀ láì ló yẹ kó gbọ́gà fún because ó sì mọ̀ twist Ọlọ́run but just me tó lọ gbọ́gà fún Ọlọ́run wọ́n lọ gbọ́gà fún just me bẹ́ẹ̀ pé mọ̀ pa ìwò máa ṣe kíní eléyìí wà ókè tí just me kọ́ máa ń pariwo ni ariwo ni just me kọ́ máa ń pa. Wọ́n dẹ̀ máa gé bíi tí wọ́n need wọ́n máa ti get nǹkan tí at host. Mo kí gbogbo lé o. Bíẹ̀ ṣé ń gbọ́ wọ́n prefer kí wọ́n bá ilé ṣe debate ju just me lọ because just me ò ní nǹkan kan ló. Ṣé rí Alifa àgbà yẹn àti ẹni yìí mo ṣì láì kí wọ́n bá ṣe debate ju just me lọ. Ṣé gẹ́gẹ́ àti mo sọ? True talk. Because wọ́n máa fara balẹ̀. Mo gbọ́. Mo kí everybody. Mo kà fẹ́ àdìmọ́ kan tá à ń sọ láti nǹkan ní sẹ́yìn mo ti wà ní comment section tẹ́ bá rí àwọn comment ni. Tí mo mọ nǹkan tí mo try so ẹ wo ṣe rí gbogbo Islamic knowledge yẹn mo máa ń personally lọ sí page ẹ nǹkan tẹ́ tolerate fún lantern kan kò lè tolerate 2% ẹ
mo fi Ọlọ́run bá ṣe mo máa ń lọ sí page tí mi àbá ti dé page ẹ̀ kọ́ ní pé ṣé Kristẹni ni àbí aláṣìṣe máa ní pé ṣé dandan ni kí yẹn ṣe kàn máa sọ fún pé ọmọ Yorùbá lè mi ṣe kankan ṣé mọ̀ kan tó máa kọ́ béèrè á ní kí àwọn èèyàn máa ka ibi sí kò ní jẹ́ kí wọ́n sọ kankan kò ní jẹ́ kí wọ́n béèrè question tó wọn máa béèrè yẹn gangan ni tó bá ti béèrè question tó bá ti dá lóhùn alẹ́ sọ dáadáa á dẹ̀ drop èèyàn ó ti ṣe fún yàbí 20-30 bó ṣe máa ń ṣe tẹ́ bá lọ sí page ẹni everyday and you guys gave him the platform. àwọn òun ló ń kafa. òun ló ń ṣe fa. ṣe bẹ́ẹ̀ gbọ́ tó ní kọ́ máa dárúkọ nọ̀kì ẹgbẹ́ tó ní kọ́ máa dárúkọ nọ̀kì they all work in the same system olórí burúkú ni gbogbo ok wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. gbogbo olórí burúkú kan náà ni gbogbo àwọn tẹnu ayé wọn ti bàjẹ́ àmọ́ ayé òfò àwọn ẹni òfò ẹ ṣòfò dànù àtẹ̀yìn àtàlà àti mọ́dún tẹ́jọ́ pasán dànù ẹ̀yẹ́ wọn lórí burúkú ni. àwa náà ti ń ṣépè bíi tiwọn ẹ má jà ṣépè. ó tún ní mind àti máa sọ fún Sheikh pé she speak too much English èèyàn tó ṣe pé tó bá wà ní page ẹ̀ he will be saying a lot of things with English and kíni kan kò ní jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ like he just likes to bring his own narration upon everyone here pé kọ́ra ẹ̀ sọ pé òun dominate is gaslighting is just saying a lot of shit like kò sí nǹkan kan tó sọ tó mú anything tó tiẹ̀ jẹ̀jẹ̀ níwà tí n bá ti lọ sí page ẹ̀ ń sìn ó mọ̀ mí náà tí o bá gbé mi sókè ó mọ̀ máa dá conversation lónìí bò mú wọn pé orí ẹ̀ ò pè like to be honest he doesn't have anything upstairs gbogbo wọn dẹ̀lẹ́lẹ́ yóò just me yóò òun fúnra ẹ̀ ò they are in a group ni wọn they are working like a group that ẹ jẹ́ ká kà tí wọ́n ká fèsì prógrámù tiwa ṣẹgbọ́n má bínú. ṣe ẹ mọ̀ nǹkan tó máa ń dùn mọ́ mi ẹ mọ̀ nǹkan tó máa ń dùn mọ́ ń bọ̀ bàbá mi ẹ ní sùúrù ẹ mọ̀ nǹkan tó fọ́ ní ìsinmi jù kéèyàn lọ platform èèyàn ṣe àmọ́ máa sọ pé wọ́n ń wá platform àwọn kéèyàn wá lọ platform èèyàn kéèyàn wá lọ sọ pé nǹkan báyìí ó yẹ yín Sheikh yẹn yà sí lọ platform bọ̀bọ̀ kan jọ kan doctor ni ó dà pé torí doctor tó jẹ́ tó ń pe medical doctor tó jẹ́ kọ́ wọbẹ̀ tó ṣe wá wọbẹ̀ wá ní as medical doctor ṣé kéèyàn fẹ́ ọmọ 9 years o kéèyàn dẹ̀ máa fẹ́ child ṣé ó wà okay nínú Islam ó kọ́kọ́ fẹ́ wá tó ṣe máa twist ọ̀rọ̀ yẹn Sheikh yẹn ọ̀ṣà mú lọ́wọ́ báyìí ó mú lọ́wọ́ gbà alẹ́ ṣe lè fẹ́ ó pa life straight ọlọ́ọ̀ ó pa life kò dúró ṣé mo pọ̀ ọ̀tọ̀ ní pé èèyàn jáyàn bọ̀ ọ̀tọ̀ ní pé èèyàn blọ́ọ̀kì èèyàn ó pa life yẹn dàrẹ́tì. ẹ̀rù bá ní. so àtijọ́ yẹn lọ ti máa ń wòyìn Sheikh yẹn fún gbogbo ara wọn máa ń wòyìn fún ara wọn pé bùmá yìí kò ṣe lọ tákù ẹ má lọ bá o ẹ̀yìn pé lónìí gan Islamic knowledge ti ń wọ́pọ̀ lọ tó fi bọ́lẹ̀ bọ̀ kò tètè wọ́pọ̀ lọ yẹn ni so nǹkan tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. ṣé kò ń ṣe kékeré Sheikh dàbí egungun ni ẹ̀wọ̀n kí tíyẹn bá jẹjà ń gbà mí tó máa kọ́yàn lọ́fọ̀ọ́ Sheikh no be small. Èmi kà urge everybody the only thing gbọ́n nǹkan tí èèyàn ṣe wọn yà you guys are doing a very great job and ẹ jẹ́ ká continue and that is the best. ṣẹ́rí ìkọ̀ tẹ́mi àti tìmùkọ̀ tẹ́ ní láti sọ fún True Talk ní orí àpò ẹ̀ ni pé ṣẹ́rí gbogbo báyìí máa ń fún wọn ní táyì tó máa ń sọ̀sọ̀kùsọ wọn ọdún náà èmi náà ní pẹ́ bẹ̀rẹ̀ live náà mi ni máa gba agbára dáadáa pẹ̀lú wọn ẹ̀gbọ́n èmi àti True Talk jọba níbi kan láàárọ̀. bàbá mi òun gangan ló dáa jù ẹ̀rí pé lónìí àwọn èèyàn mú nǹkan tó fẹ́ mú wọ́n rí ẹ̀sìn rẹ̀ mú ẹ̀rí pé Sheikh yẹn àgbọn tó ń fún ní time torí pé wọ́n fẹ́ mú un lọ́wọ́ báyìí wọ́n fẹ́ mú un dání ibi tó yẹ kó ti mú un dání ẹ̀rí pé ń lọ yín bọ̀ ní so nǹkan tó dáa jù yẹn tẹ́ bá fún wọn time àṣírí wọn máa tú so àìmọ́ fún wọn time ká máa ṣépè yẹ kò fẹ́ jẹ́ ká máa rí wọn mú dání nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. mi ti support ìpè but irú àrẹ báyìí máa ti True Talk jọ wà lọ́dọ̀ àwé kan mi mo bá wẹ̀ yẹn ti follow mi mo ṣáà join rẹ̀ èmi jẹ̀rẹ̀ gbọ́n kan jọ ń ṣeré ṣọ̀rọ̀ ẹ̀ pé bí argument normal argument ok bí True Talk ṣe rí pé ọ̀rọ̀ yẹn ti ń lọ fà True Talk bọ́lẹ̀ n bá mọ̀ láàrin bá ti ọ̀rọ̀ àbọ̀lọ̀ torí èèyàn torí ẹ̀ bá ti kú láyé báyìí mi fẹ́ máa bá wọn sọ̀rọ̀ ìwọ torí ẹ̀ bá pé àlejò máa sọ̀rọ̀ because tábàtẹ̀jọ máa argue argument wá sì máa bọ́ sí pé màá ṣe nǹkan lọ́dọ̀ ẹ̀ wàá ṣe nǹkan lọ́dọ̀ mi ṣé ìgbà tí wọ́n máa padà bẹ̀rẹ̀ sí bí True Talk ṣe bọ́lẹ̀ bí lébà wọ́n kò bẹ̀rẹ̀ sí ní kó àwọn ṣéèkì ńlá láwọn sókè ẹ wá wo nǹkan tó padà wà ń sọ ẹgbọ́n kan tó wá sókè gan láti tó ẹ̀mí mo ṣe báyìí ẹnu mi ò ṣe bẹ́ẹ̀ gbọ̀rọ̀ lọ mi lé argue lọ fà bẹ́ẹ̀ bọ̀ tí ó bá ti ní point ẹnu ẹ̀ máa já sọ̀rọ̀ ẹ̀gbọ́n kan tó wá sókè tó mú ṣéṣe tó bá wọn sọ̀rọ̀ immediately náà drop àwọn èèyàn drop èmi náà tẹ́lẹ̀ pé mi ìbá mi insult wọn o wọ́n drop wa direct ni so mo máa wò pé tó máa ti dé platform tó máa ní ká farabalẹ̀ lórí kíni torí ó máa ń yà mí lẹ́nu fún wọn ara yóò dẹ̀ balẹ̀ lórí platform ti yín wẹ́ ìkan tó tún ṣe náà tún náà sì ṣá wọ́n lè máa fi rí ìwà àtàjẹ́ wọn. bàbá wọn òtítọ́ nǹkan tó ń try àti ṣe ni pé wọ́n fẹ́ jẹ́ kí narrative títí wọn yẹn like ó ṣòro máa lékè so that àwọn èèyàn á lè rò pé nǹkan táwọn gbé dání nǹkan táwọn mọ̀
like pé bóyá òtítọ́ ni, like wọ́n try àti carve ọ̀rọ̀ títí wọn in a way that àwọn èèyàn máa view ẹ̀ àtàwọn tó ń tẹ̀lé wọn, you understand, so that àwọn náà mọ̀ pé nǹkan tó ń ní is something to ti cast, you understand, kì í ṣe nǹkan táwọn èèyàn ti mọ̀. So àwọn tó ti ṣe tọ̀dọ̀ wọn àti ibi tí wọ́n ti ń jẹ àtàwọn kan tó ń sponsor wọn bí àwọn àgbààgbà wọn yẹn, wọn ò fẹ́ fall, like wọn ò fẹ́ jẹ́ kójú tì wọn, ló jẹ́ kó ń calm exactly, tó jẹ́ kó ń try àti máa carve ara wọn in a way that nǹkan tó ń sọ yẹn òtítọ́ ni, so that ẹ̀yin tẹ́ bá wà àti wá sọ fún wọn pé irọ́ ni wọ́n ń sọ yẹn o, wọ́n mọ ṣáàfẹ́ mọ wá wé àti sọ pé irọ́ níjọ ẹ̀ máa lọ. So that's just it. bàbá mi pé tó ṣe fẹ́ jẹ́ ní ṣé ẹ̀kọ́ bàbá mi tó bá ṣe fẹ́ jẹ́ mò ń bọ̀ ẹ̀ má bínú, tó bá ṣe fẹ́ jẹ́ ni mo prefer kí ms fẹ́ kan ní ṣéèkì ọ̀yàn àti àyèmádélíkè kọ́ lọ bá fàgbà yẹn, torí fàgbà yẹn náà kiri I swear, because tẹ́ bá wo tó ṣe ń sọ̀rọ̀ bí àwọn fídíò rẹ̀ tó máa ń ṣe ẹ máa ti mọ̀ pé òun ò ní knowledge lórí dáadáa. So mo prefer kí ṣèkì ọ̀yàn àṣà àti àyèmádélíkè gan lọ kẹ́mẹ̀sì kọ́ a tún máa sọ pé gan pé tí ms bá bú òun pé òun máa lọ gbé níbi tó bá wà má kàn máa wò ó. ṣé gbogbo ọ̀tá ní ìgbéraga wọn ó máa ń tẹ́tì ni alifa àgbáyé máa ń tẹ́tì ni. alifa àgbáyé mo prefer kí òun àti ṣèkì ọ̀yàn àti ó ṣe fídíò kan èmi máa ń wo àwọn àjọ̀nù tó máa ń bá sọ̀rọ̀ ni máa wò pé máa wo bọ̀bọ̀ ìṣá ìwọ àwọn àjọ̀nù lẹ́jọ́ ní dialogue báyìí. ìgbà tó rí muslim tó gàn. bàbá mi má bínú, mo ṣe join ní life ní True Talk ni mo máa ń lo account mi tẹ́lẹ̀ because mo máa ń tijú láti lè fojú mi síta láti sọ̀rọ̀. Ẹ wo àwa adájẹ́ bàbá mi wọ́tà èmi àti ṣékèyàn àti máa ń pàdé níbi àwọn kọ̀ọ̀kan pẹ̀lú account mi. Èmi àti True Talk àjọ ṣe kíní pẹ̀lú account mi jẹta. Islamic knowledge yìí mo ti wọ ọdún wọn rí láì sọ̀rọ̀ wọ́n tẹ̀ bú mi tó sọ̀rọ̀ burúkú sí mi, mo fẹ́ bọ́ mùsùlùmí lèmi náà tí mo bá wọn sọ̀rọ̀ pé kájọ sọ̀rọ̀ kájọ jú mẹ́tọ́rọ̀ rọ ó tẹ́ bá dé bọ́ ṣe lálẹ́ mi. Meanwhile ẹ̀yin mùsùlùmí yìí lára yín gbà fúnra yín. Bọ́ nǹkan tẹ́mi fẹ́ ká kí n fẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn bàbá mi yẹn mi tàwa lórí kíní ẹjọ́ ẹ jẹ́ káwa. ẹ bá rí bí náà kíbi yẹn ṣe ń bú Mudir Mọ́ríkà. nǹkan tẹ́mi fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àwa ọmọ Yorùbá àwa ní àwọn bàbá wa ti kọ́ wa ní ìwà. Wọ́n fẹ́ràn ara wọn. Wọ́n ti kọ́ wa ní ìwà. Ẹ dákun ẹ jẹ́ ká máa lo ìwà. ẹ sọ ẹ mú Saheed Shittu gbogbo wọn ṣe kóra wọn síbi ìkan jọba yìí. ẹ má ká máa fún ọ létí ẹ má ká máa bọ̀ because àwa ti mọ̀ True Talk o Mudir Mọ́ríkà yìí èmi gbà fún ọ. èmi ọ̀gá náà kí ìbùmú wa ń bì wọn bí ìyá ẹ̀dá níbi tí ń bá wọ̀ wọn bí bàbá ẹ̀dá wọn bí dá. tẹ́lẹ̀ ẹ̀rín máa ń já pé ìfẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n mo ti wá create courage fúnra mi nísìnyí pé kò sí bí yàn bá lọ bí yàn bọ̀ bẹ́ẹ̀ bó jẹ́ ikú ni àdìmákú ni bó jẹ́ yé ni a máa yé ni because kò yí mi àwa Yorùbá àwa ti mọ̀ títọ́ ẹ má yẹ ká máa bá wọn fún wọn lépè tó bá ń wọn o kò wọ́n o àwa máa. nǹkan tí mò ń sọ gangan nìyẹn èpè yẹn ni mo fẹ́ yọ kúrò pé mi ìfẹ́ káwọn èèyàn máa ṣe pọ̀ tẹ̀lé mi. ẹjọ́ ní sùúrù True Talk mo ti lọ sórí many platform àwọn Muslim ló máa ń insult me first mo lè many recordings I can bring it up, you know why? Because they don't like the fact that you are talking about Islam. ìgbà tí mo délé ní ṣebí Islamic knowledge mo jẹ́ kó sọ̀rọ̀ ta ló get personal first Awọn ni, and me I have a very big mouth. I would defend myself. I won't allow anyone to talk to me. ṣebí Mudaris ló wá sí live lánàá tó sọ pé èmi ń bájá sùn torí mi ìgbàgbọ́ nínú God, èmi ń bóbìnrin sùn, so all you have to do is get personal. Wọn ò ní any evidence. Èmi lè bú mi kẹ́ escape má bú yín padà ni. That's me. I don't do turn the other cheek. I'm not a Christian. Sheikh Yash nǹkan tẹ́ ṣe mi láìkẹ́ òun ni pé ẹ padà bú padà ṣé ẹ rí tí o bá bú mi tí o padà bẹ̀ mí máa gba ẹ̀bẹ̀ bọ̀ máa bú ẹ padà ìwọ náà tí máa bẹ̀ wá gba ẹ̀bẹ̀ mi lẹ́yìn yẹn. Said èmi ń bájá sùn because I'm an atheist. Láàárọ̀ mo wá rí message from him. I invite you to Islam. What kind of stupid invitation is that? Which tẹ́ bá tẹ́ fẹ́ spread the Islam yìí ṣé bó ṣe kẹ́ approach èèyàn nìyẹn ẹ bú wọn ẹ sọ pé ń bájá sùn ẹ sọ pé ń bóbìnrin sùn bẹ́ẹ̀ ni pé mo tọwọ́ bọ ìdí mọ́ mi yìí ẹ wá invite me to Islam. Fuck your Islam. ẹnìkan bú mi ní ó ṣe fídíò fún mi ni o ẹnìkan ṣe fídíò fún mi ó fi bú mi ni o mo dẹ̀ wọ péjì ẹ lọ mo drop love comment mo ṣe fídíò níwọ̀n bá tí mo lè ẹni yẹn sìn mo wò pé ó wà ń wò pé òun bú ẹni ó yẹ kẹ́ni ìbú òun padà ni o ṣẹ̀sì kẹ́rọ̀ tí mò ń sọ obviously ó wá calm ó wá ń padà ṣe fídíò mi tó padà ṣe lẹ́yìn yẹn sìn ó sọ̀rọ̀ yẹn without a bú ṣé ẹ lè sọ̀rọ̀ láì ṣe pé ẹ attack ẹni yẹn kẹ́ ẹ bú personality ẹ kẹ́ ẹ insult ẹ. True Talk ṣẹ́ra àwọn míì nú wọn ẹni èpè ni wọ́n kẹ́dẹ̀ ṣe pé fún wọn direct ni kò sí àní àwọn àgbà sọ pé
àwọn àgbàlagbà sọ pé kégún wọlé kájá má gbó kò ń ṣe gbọ́dájá ló lè gbà àwa kan rọ̀ àbá ìyàwó ní sùúrù bẹ́ẹ̀ ṣe ní sùúrù yẹn a máa gbé wọn ṣépè straight ni torí táwọn náà bá lọ sọ́dọ̀ wọn wọ́n ń ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ fáwa kí táwọn máa já kí táwọn máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà táwọn máa wò wọ́n ràn kọ́ ṣòfò dànù mi ò ráyè wèrè ẹ ṣòfò àtàlọ́ bí àtàlọ́ àkẹjọ pasọ́ kẹjọ sórí burúkú papọ̀. bàbá mi ṣe mọ̀ pé ẹ lè blame wọn àwọn forefathers wa tó ń sọ pé àwọn ní peace ọmọlúwàbí òun ló fi wọ̀ wọ́n láṣọ tó fi wọ̀ wọ́n lẹ́wù débi pé tí eléégún bá ń kọrin lọ àbí tí olóró sorry àwọn tó bá ń ṣọdún eégún àbọ̀ ń ṣọdún kankan tó máa sọ pé tó bá déwájú mọ́ṣáláṣí wọ́n gbúdọ̀ pa ìlú wọn àpọ́nlé tán ti fún wọn gbà yẹn tó ń wò pé after all ọmọ ìyá mi náà ló wà nínú ló ń ṣe Islam yẹn náà jẹ́ kí n fún wọn respect but tẹ́ bá wò wọn respect tó ń fún àwọn people yìí wọn ò lè ever fún yín. So nǹkan tí mo notice nìyẹn respect tí èèyàn fún wọn ò lè fún yàn padà. bá ti sọ pé kéèyàn ṣe tó 100 fún wọn ni bá bá ṣe tí tó bá wojú mi jù lásán máa ti kabọ̀ lójú ni kò sí kinní kan. ìyá ọ̀ṣun tó ń lọ jó ilé ẹ̀ yẹn ewé tó fi wá sórí íńtánẹ̀tì tó ń pariwo wọ́n fuck up in fact wọ́n ń jẹ́ kó máa dàbí pé ìṣẹ̀ṣe ò ní level ó yẹ kí gbogbo wọn at least for nítorí ọ̀rọ̀ ìyá ọ̀ṣun yẹn wọ́n arrest ẹnìkan nítorí ọ̀rọ̀ ìyá ọ̀ṣun yẹn ṣẹ́ gbọ́. kílé wọn máa kọ́kọ́ jóná láì mọ̀ bó ṣe ṣẹlẹ̀. recently wọ́n ti padà fẹ́ni yẹn lẹ̀ ní ó dà pé jọ Tuesday lọ́ fẹ́ni yẹn lẹ̀ jọ Tuesday pẹ̀lú pé wọ́n meet up bail agreement tí adájọ́ fún wọn ní court adájọ́ yẹn sì padà wá insist pé òun fẹ́ ràn wọ́n ní òun fẹ́ detain ẹni yẹn in the name of pé wọ́n fẹ́ ṣe fídíò ẹ̀ wípé sódà tó bá ti ṣe fídíò ẹ̀ wọ́n wá pèsè síta àwọn tí mú kánú wọn whereas wọ́n parọ́ mọ́ ẹni yẹn ni ṣẹ́gẹ́sì mo sọ wọ́n parọ́ mọ́ ẹni yẹn yí pé kí lẹ sọ. bọ́n ṣe ń bọ̀m̀bù wọn yẹn àwọn ló dá fún Islam ẹ máa rí wọn wọ́n máa lọ sápamọ́ sọ́ndà bọ́ǹkà wọ́n máa yin àdó olóró sọ́wọ́n Israel tọ́wọ́n yẹn bá fẹ́ ṣe kí ni wọ́n wá kọ́ àwọn obìnrin wọn síta tẹ́ bá wo UK àwọn obìnrin wọn náà máa mú wọ́n máa tì wọ́n síwájú wọ́n máa protest wọ́n wá tì àwọn obìnrin wọn síwájú pẹ̀lú trolley lọ́wọ́ wọ́n máa àwọn tó kù wọ́n wá bojú sẹ́yìn àwọn tó jọkùnrin wọ́n wá bojú sẹ́yìn kẹ́ lè mọ̀ pé àwọn people yìí wọ́n mọ̀ tó ń ṣe wọ́n wá tì àwọn obìnrin wọn pẹ̀lú ọmọ wọ́n tì wọ́n síwájú ní protest àwọn tó kù wọ́n wá faṣọ bojú wọ́n á fi kíní wọn yẹn wọ́n á fi bojú. These people tẹ́ bá lọ ń bá wọn ṣe ní mẹ̀lẹ̀mẹ̀lẹ̀. ẹ wọ máa wọ mo ṣe máa ń sọ ládùúgbò mi kó yà bí tí mo dẹ̀ gbé dàgbà ni ọ̀rá tọ̀ra lè fi ń lo life mi if you do shit I do shit back so anybody. truth ọ̀rọ̀ jẹ́ ń bọ́lẹ̀ ó dàbí kébẹ́sì ó ní nǹkan tó fẹ́ sọ kébẹ́sì máa bọ̀ lókè wá educate wa. so ẹni tó bá máa send out mi kọ́ send out mi yẹn torí mo fẹ́ appeal wọ́n ti ń report account yẹn mo fẹ́ appeal nísìn so at me yẹn ni ó máa jẹ́ kí òun ló máa ń support kí wọ́n approve ẹ̀. Power tap no gbogbo èèyàn there's 130 people in here báwa power tap Stema bínú mo fẹ́ sáré lọ pick up the king from school yeah so mo máa wà lórí panel máa come mute because I need to drive yeah. Okay. Take your yash. Ó máa ń pa mí lẹ́yìn tó máa ń bí mi lójú nínú Islam. Mohammed kẹ́bàlì mọ̀ pé nǹkan tí Mohammed máa ń ṣe ó mọ̀ pé ìwà burúkú ló máa ń ó fẹ́ ọmọ ọdún 6 ó bá sùn lọ́mọ ọdún 9. Ẹ wá máa wo nǹkan tó ṣe o ẹnìkan náà wà lọ bá ń pé ó yá mo fẹ́ fi ọmọ Fatima rẹ ní ọmọ ọdún 12. Ó wà ní no òun ò lè gbà nítorí pé ó kéré. That means pé ó mọ̀ pé Aisha tó ń fi ẹni ọmọ ọdún 6 tó ń bá sùn ọmọ ọdún 9 it's not okay it's not good that time. Òun kò fọwọ́ ọlá gbá wọn lójú ni. So ẹ má ti mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe ó mọ̀ pé kò dáa. Àwọn ọ̀wà rẹ̀ ó mọ̀ pé òun hùwà tó dáa because ó tó bá jẹ́ pé time tó máa fi marry nìyẹn okay kí ló tó ń wọ accept kí wọ́n fẹ́ ọmọ tòun náà ní 12 years old kọ́dẹ̀ bá sùn báyìí. ó máa ní ọlọ́run ló fóun ní ọlọ́run ló sọ fóun ṣe bẹ́ẹ̀ àwọn nǹkan yẹn mo máa wò pé ṣé èrí pé ọlọ́run ó ní àyà kan tí mo sọ̀rọ̀ ń pẹ̀ mo ní ó ní kí ẹ lọ ròyìn Islam fún wọn pé tí wọn bá ti gba Islam ẹni kí wọ́n san tax ọlọ́run ní tí wọn bá ti gba Islam ẹni kí wọ́n san tax ọlọ́run ní kọ́ tẹ̀wó ọlọ́run ní kọ́ sanwó sí wọn bá get so to your own sense ó yẹ kó ti mọ̀ yìí pé èèyàn ló wà ń di kinní èèyàn ló wà ń di ó fẹ́ fi gbowó ni. Rútọ̀kọ̀ ọ̀rọ̀ tó sọ yìí nísìn òun ni èmi àti bàbá ìwà lẹ̀sìn àjọ agiusi tẹ́ni tí wọ́n idiot kan tó ń bá wa ṣe kínní mo sọ wípé èmi Islam ni mí Mùsùlùmí ni mí wọ́n ní Islam gbogbo to my own knowledge o Islam ló bring tax wa wọ́n lè jẹ́ máa ní pé mi ò gba Islam ẹ̀ wá ní kí n san tax fún kí nìyẹn tí n bá tó wá san tax yẹn kẹwàá pààyàn kẹwàá ọ̀nà àláìfẹ́ èèyàn kí ni gbogbo yẹn
bọ̀bọ́ yẹn wá sọ pé kò rí bẹ́ẹ̀ bó lọ fún kinní kan ìlú kan ni bóyá ń ṣèlú ni kinní kan kí ló ń sọ yìí afálẹ̀ mi náà náà kò ṣe pé àjọka kinní ó dẹ̀ ń pọ́n nǹkan tó wà ní ìwé lásán bàbá ìwàlẹ̀ sí wa mú kinní kan wá tí president France kọ nípa àwa African bọ̀bọ́ yẹn wá sọ wípé bọ̀bọ́ kan ẹ̀rọ bẹ̀rẹ̀ lómi ló sọ bẹ́ẹ̀ wá ní pé nǹkan tí bọ̀bọ́ yẹn sọ yẹn òun ò gbá wọlé mo ní fine èmi o tí mo jẹ́ ọmọ Nàìjíríà yìí o mo gba nǹkan tí president France yìí sọ wípé ó jẹ wá run mo gbà pọ̀ ìwọ ní sọ wá ń debunk ẹ̀ that is the reason why táwọn fi ń debunk mọ́mọ́ títí náà tani àwọn náà àgbàwé ẹ̀gbọ́n àṣekẹ́ nìkan gbọ́ wọ́n á ní ṣèbí pẹ̀lú fact ni kí ni fact bẹ́ẹ̀ ó dẹ̀ ń sọ pé kí ni ẹ wo mi ò tẹ bẹ̀rù gan mọ́. SOH. ṣé Muslim ṣì ní SOH. Èmi tipẹ́tipẹ́ láti gbà kí n tó bí ọmọ mi first born mi ni mo ti gbà rẹ̀ mọ́ ṣùgbọ́n mo hide and seek ni because ọ̀dọ̀ bàbá mi mo wà ìgbà tí mo bímọ lẹ́ẹ̀kejì tí mo dá dúró fúnra mi tí mo lè ẹnu ọ̀rọ̀ mo lọ create account kan nísìnyí mi ti àmì ìfẹ́ account yẹn gan mọ́ because account mi yìí òun fi máa lò kọ́ máa rí mi kọ́ rí mi ò mind. kò sí ìgbọ̀kan tó lè ṣe fún yìí tí ẹ ti gẹ́rọ tí mo sọ but èèyàn gbọ́dọ̀ kọ̀ ṣọ́ọ̀rọ̀ ẹnu ẹ̀ because àwọn people yẹn wọ́n ní strategy oríṣiríṣi tí wọ́n fi ń gbé ẹ wo orú ẹni tí wọ́n gbé yẹn ẹ lọ message ẹ ní ẹ lọ make friend pẹ̀lú ẹ àṣé ẹni trap tẹ fẹ́ ṣe fún ìṣẹ́gẹ́rọ tí mo ń sọ. ìgbà tó wà ẹ máa gbọ́ one verse kan lọ́lọ́ òun ti gbàgbé verse ṣé kìí yan aṣèlè rán mi létí abẹ́ anybody tó bá wà interest Kùránì ẹni ẹ máa tàn wọ́n ẹ lè máa bá wọn ṣe o but ẹ má dára dé wọn ẹ má bá wọn ṣe ọ̀rẹ́ inú ẹ kàn bá wọn ṣe ọ̀rẹ́ ẹ̀ta títí tọwọ́ yóò fi bà wọ́n àbí tán fi sọ pé yes àwọn fẹ́ ṣe Islam kẹba lè mọ gbogbo ọgbọ́n tó ń lò wọ́n rí nínú Kùránì. Wọ́n ní pé Quran 3 verse 28. bẹ́ẹ̀ jẹ́ kéèyàn mú kó ayẹyẹ wá fún mi ìfẹ́ sọ lórí torí ọ̀lẹ́ ní àwọn orí ló ti ń sọ ṣe rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tún coach hadith wọ́n tún coach Sahih al-Bukhari 5134 kìnnì kan àti fasos kìnnì kan méjèèjì tó gbé wá ẹ̀yin lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ kò tiẹ̀ so gbogbo ọgbọ́n tí ẹ bá rí tán lòun Islam ẹ jẹ́ ká pa àtà mo ti appeal ẹni tó bá máa send ask me kó send ask me so a lè fi gbogbo ọgbọ́n yẹn wọ́n ti scope ọgbọ́n yẹn kalẹ̀. mo ti appeal yẹn sí. ok wọ́n tó ní ẹ bá wọn ṣe but ẹ má bá wọn ṣe lọ́rẹ̀ ayò ẹ kàn lè bá wọn ṣe lọ́rẹ̀ by force títí tọwọ́ yóò fi bà wọ́n. aláwọ̀ mọ̀ nǹkan tó ń ṣe ni aláwọ̀ mọ̀ nǹkan tó ṣe. Host tutrok ẹ bá wa gbé ẹ bá wa invite bọ̀bọ̀ kábẹ́ẹ̀sì sókè ó ti ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan kábẹ́ẹ̀sì. ẹ wo iṣẹ́ rí jẹ́ kí mi bọ́lẹ̀ fún mo fẹ́ kọ́ gbọ́ lọ́wọ́ ẹ̀ jẹ́ mi bọ́lẹ̀ fún màá bọ́lẹ̀ fún host. ẹnu ẹ ń gbọ́rọ̀ látẹ̀ nǹkan tó ń sọ nǹkan tó pọ̀ ẹ gbé sókè. ẹ send invite. mo ti wà ní host ẹ má bínú ẹni tó bọ́lẹ̀ ń sìn yẹn ẹ gbé wọn padà wọ́n làwọn fẹ́ kọ́gbọ́ lára wọn ni so ẹ lè kọ́gbọ́ ní comment section àfi tẹ́ bá jọ interact so ẹ kẹ́ mi bọ́lẹ̀ torí mi busy díẹ̀ báyìí. ok ẹ ṣe gan sa. Imperial náà ṣé Imperial náà jọ pé ibi náà náà wà àbí. HOSOH padà so ẹ dẹ̀ máa gbé ẹni tó fẹ́ wọlé ẹ náà wọlé ká lè jọ fomi jọ ṣáyí kí ni èmi ń rí pé mo fẹ́ win. ìyẹn wọlé mi ò request yẹn ìyẹn kọ ẹ máa rú wọn ní èpè nìyẹn wọn irú wọn máa ń ṣe kiri tó bá yẹ pé gbé ló ń ṣe èmi kan sọ bẹ́ẹ̀ iṣẹ́ rírú wọn bó ṣe wà yẹn kì í ṣe pé wọ́n ní contribution wọn tí wọ́n fẹ́ mú torí pé ẹ ti sọ̀rọ̀ nípa Islam kò dẹ̀ tẹ́ wọn lọ́rùn òun ni wọ́n ṣe thanks for the gift jàre so torí nǹkan tí wọ́n wá ṣe nìyẹn kì í ṣe pé wọ́n rí lì ìfẹ́ kì í ṣe pé wọ́n rí lì ìfẹ́. ẹ bá Imperial him sọ̀rọ̀ ẹ pọ́n wọn náà ṣe ìdìbò. so Imperial àbí Imperial then ẹ sọ̀rọ̀ kẹ́jẹ́ ká máa ní dialogue lọ ṣé Muslim ni àbí Christian. So we should talk based on the topic now. Okay, pick me. Okay, I am pick Mike. Baba. So I didn't share kọ́kọ́ fún evidence kan pé man-made ni Quran. Máa fún evidence kan. Como evidence ẹ máa wo nǹkan tó máa ń ṣẹlẹ̀ níbi Quran tí ẹ bá máa ń wo Quran tó bá yẹn pé máa ń wo tá a ṣe máa ń. Gbogbo religion fúnra ẹ̀.
gbogbo religion máa ń mẹ̀kún so tẹ bá máa ń wo tó ṣe máa ń gbé Kùránì wá tá ṣe máa ń ka Kùránì tẹ bá máa ń follow tó ṣe máa ń kà ẹ wo ìgbà tí Muhammed lọ bá ẹrú sùn tó lọ bá ẹrú sùn tó bẹ́ ẹrú sùn tán táwọn ìyàwó rẹ̀ ń dún àgẹ̀ ẹ wá wo game bíi ó dàbí Yorùbá film tó yẹ kó máa ti set ẹnìkan sẹ́nu ọ̀nà ó yẹ yí táwọn kan máa ṣeré lọ́wọ́ pa ó yẹ yí ẹnì yẹn kàn máa wọlé lójijì ni ẹnì yẹn kàn máa wọlé jìjì ni dídí àbíkẹ́mi náà ṣe ń bẹ́ẹ̀ ewu ló mọ̀ ó yẹ yí báyẹn ẹ mọ̀ tẹ bá fẹ́ play game pé bóyá ọ̀rẹ́ méjì wọ́n fẹ́ jẹ́ ṣé obìnrin kan ẹ máa sọ pé hide síbì kan. wọ́n lè gbé kábẹ́ẹ̀sì yẹn ti sìn request. ok so ẹ lè já ẹ mọ̀ eléyìí tí ó sọ̀rọ̀ yẹn gbẹ́gbẹ́ bísí kan yóò sọ̀rọ̀ so kẹ gbé kábẹ́ẹ̀sì ẹ wọlé so ẹ bá wà wò ó máa ní mo ti ká yí. mo fẹ́ ó ní kọ̀kọ́ tí mo lọ kọ́ tí mo. ok bá mi ti fa ṣe má bínú tọrọ lọ ní kọ̀kọ́ tí mo kọ́ lọ́wọ́ bàbá ètò láyé lẹ́nìí tó tí làkàyè mi ò gbé tẹ̀tẹ̀lẹ̀ wọ́n ní wípé ìkọ́ tí agbolé ayé wa ṣe láti wá sacrifice ni wọ́n ní àwa sacrifice nílé ayé ni wọ́n wá sọ wípé wọ́n sọ débi wípé àwọn mùsùlùmí gan lílọ sí Mẹ́kà kíkírun wọn sacrifice ni mo wá tọrọ ẹ dárò pé níbo ni bàbá ètò láyé tún níbo ló ń mẹ́rọ ọ̀rọ̀ lọ yìí wọ́n wá ní mímí àfàkọ́ wá sọ wípé atẹ́gùn kíní kan sacrifice. ẹ ká sọ. bàbá kébẹ̀sì ẹni sọ̀rọ̀ fún mi ní mínítì kan ẹjọ́ má bínú bàbá ètò láyé wá sọ wípé atẹ́gùn tó sọ pé kò ní sacrifice ni ó kì í jẹ́ àfi ṣe example fún ẹ bọ́ ṣe sọ nìyẹn o pé ó mọ̀ kó wà mí kan báyìí nísìn fi aṣọ díra ẹ nímú fún 1 hour ṣé ò ní kú kò lọ́rọ̀ sọ èmi fúnra mi ó takò làákàyè tèmi fúnra mi o ṣùgbọ́n mo wá tún gbèrò pé bàbá yìí ronú jinlẹ̀ gidi kí ni ìyẹn ó fẹ́ rìn ní sacrifice ni everything láyé ìtàfẹ́ wáyé wáyé. bàbá mi ìṣe tó ẹjẹ sáyé fún yín kí wọ́n tó sọ̀rọ̀ kí bẹ́ẹ̀ sì tó sọ̀rọ̀ ẹjẹ sáyé fún yín lẹ́sà example méjì tó ṣe fún yín ní tatẹ́gùn máa fún yín ní mi tí ẹ bá fẹ́ pa nǹkan gbà mí tẹ bá fẹ́ pa nǹkan tẹ wá mọ̀ ókè ẹ fẹ́ pa láyọ̀n àwọn mọ̀kẹ́ láyọ̀n tí mo fẹ́ pa yìí ó rí sí o ó yẹ ẹ wà ń bì kan ẹ wá wù mí tẹ bá yìnbọn láti bẹ̀ ọwọ́ yìí lè má bà kò yẹ kí lẹ máa ní láti ṣe fọ́tà yẹn kí lẹ máa ní láti ṣe fígbọ̀n yẹn ẹ máa fún ní nǹkan tiẹ̀ láì sí nǹkan tẹ fi sínú ọ̀tà yẹn kí ní ìyó ò lè yìn kó bọ aláyọ̀n ó yẹ yí ó kẹ̀kẹ́ wá gbébọn lásán ká ṣe kẹ̀ kò lè yìn á kàn máa ṣe kìkìkìkì àmọ́ nǹkan tẹ ti fi sínú ẹ̀yẹ ó máa jẹ́ kí ó yìn láti lọ pa nǹkan tẹ fẹ́ ó yẹ iṣẹ́ tẹ fẹ́ rán òun nìyẹn wípé kí ní ìmọ̀ níwúlò rẹ̀ o lọ́ba ń pa wá ó yẹ yí ẹ understand báyẹn so nílé ayé yìí gbogbo nǹkan láyé yìí sacrifice lóòótọ́ tẹ bá tún wá wo àwọn nǹkan táwọn muslim máa ń ṣe kò sí muslim kan lónìí kó wá tó máa ṣe nǹkan tí ò ní pa muslim ẹni sùúrù kébẹ ẹni sùúrù ẹni ok ẹ jẹ́ ká attend o ẹ jẹ́ ká attend o wọ́n náà fẹ́ lọ gbọ́ ọmọ school. mo fẹ́ gbọ́ ọmọ school ẹ fún mi ní time kí n sọ̀rọ̀ nípa is it religion man made ebi topic mi nìyẹn I'm a muslim ẹ máa prove outside Islam ni o outside Islam ṣebí ká gbọ́ láyé ebi true talk. ẹ jẹ́ kó sọ̀rọ̀ mo ti fún one time ẹ jẹ́ kó sọ̀rọ̀ mo ti fún one time. ó ní wípé láti lè learn etí òyì wa ká máa fi yíra wa gbogbo àtàwọn wa ń bíbá yìí Yorùbá jọ ni wá ṣẹ́gẹ́ tí o bá ní sìn. Then there is a knowledge and there is a knowledgeable people. So àwọn tó wà knowledge wọ́n yàtọ̀ sáwọn tó wà knowledgeable. So bẹ́ẹ̀ ṣe discrepancy lẹ́ẹ̀kan pé Islamic so ó farabalẹ̀ something gbogbo àlè rí bákan náà ṣẹ́gẹ́ tí wọ́n ń lọ bẹ̀yẹn jẹ́ kí n lọ bí tọ́pìkì tẹ gbé sójú screen. Mo kí gbogbo yín pẹ̀lú kíkí ọlá àti kíkí àlàáfíà ọlọ́jẹ́ kí gbogbo akáso ìlú kárànú gbà. Nípa religion man-made ẹ jọ̀ọ́ ẹ jí kí n sọ̀rọ̀ wọ́n ti fún mi ní time nípa religion man-made is it true or false ọlọ́run ọba Allah torí gbà mo lọ sí ms baba page tí bá ti gbé Quran tí bá ti fẹ́ máa tú wọ́n ní kí n má dákọ̀ ọlọ́run kí n má dákọ̀ Allah ló jẹ́ kí n má dákọ̀ Allah
Ọlọ́run bá sọ nínú Al-Qur'an ẹ máa gbọ́ nínú Al-Qur'an Suratul Ma'idah 37 ó ní al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dina. Ó máa wá ń dùn mí tí n bá rẹ́ nìkan tó pe rẹ̀ ní mùsùlùmí tó ló pé mùsùlùmí lòun. True talk please máa tú Kùránì tí mo tú máa tú ní Yorùbá fún wa but ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. Ó máa ń dùn mí fún mùsùlùmí tí ó ní mùsùlùmí lòun. àwọn ò tanra wa báyìí ní kí wọ́n ẹ jẹ́ kí land tó máa ní mùsùlùmí lòun tí ò ní lè pe Arabic terminology bóyá bí ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú méjì tí wọ́n máa scope káàkiri Ọlọ́run bá ti parí ẹ̀ ó ti yanjú rẹ̀ pé al-yawma akmaltu lakum dinakum ẹ̀sìn yìí o òun ti complete ẹ̀ fún yín wa atmamtu alaykum ni'mati mo sì tún ti wá parí ìdẹ̀ra ìdùnnú ìyọ́nú èmi Ọlọ́run mo ti wá parí rẹ̀ fún yín wa raditu lakum al-islam dina ẹ̀sìn ìsìlámù yìí mo ti yọ́nú rẹ̀ sí yín tó kí ẹ máa ṣe ẹ̀sìn ìsìlámù. Now àìsẹ́rí Al-Qur'an mo fẹ́ true talk mo fẹ́ kẹ́ ẹ mọ kóòdì Al-Qur'an kan lé ní Al-Qur'an kò wà stable lójú kan. Al-Qur'an máa ń twist fún ẹni tó bá ní brain yóò mọ twist brain bó bá lọ wájú yóò tún fà sẹ́yìn tó bá tún lọ àárín yóò tún padà sókè tó bá tún lọ yóò tún wá sí sẹ́lẹ̀ yóò máa dààmú làákà ẹni tí ò bá mọ nǹkan tó ya òpònú tí ò lè fún làákà rẹ̀ gbé dáadáa. So the reason why I'm abusing the other people is ẹ má jẹ́ ká máa bí okay Sheikh Yas àbí kí ló pe rẹ̀ ó ń sọ ọ̀kan báyìí èmi lójú tèmi kò ń ṣe Yorùbá èmi gangan mo support Islamic pé òyìnbó tó sọ Yorùbá là wà táwa ń sọ Yorùbá èyí tá a sì ń jà lórí pé bóyá ká ṣẹbọ àbí ká ṣe kankan míì à ń dúnàdúrà lórí pé culture wa ká má gbàgbé rẹ̀ ni èmi tẹ́ ń wò yìí kébẹ̀sì tẹ́ ń wò yìí mo ti lọ sórí page ms bàbá láì mọ iye ìgbà láti jọ ájú Al-Qur'ani kẹ́bọ̀ kẹ́bí bá kọ̀ pé tí bá dé mọ́ wá bíbá yìí ká máa hágìw ká máa fà á kò àlìmọ̀nà kọ́sà àlìmọ̀mọ́ rọ̀sà kò sí tó jẹ́ ká máa hágìw. tí sọ̀rọ̀ ń pa tọ́pìkì yẹn rárá. ok religion mo ní al-yawma akmaltu lakum al-islamu dina wa dina ṣé mi ti sọ pa rẹ̀. ẹni ìfẹ́ wa rant kò ní kankan sọ. no mo ti tú fún yín. ẹ máa gbọ́ àwa làwa ń bí léèrè bẹ́ẹ̀ báwo la ṣe máa gba ìsìláàmù dínà yẹn báwo la ṣe máa gbàgbọ́ pọ̀rọ̀ gidi ni Ọlọ́run ló sọ. God bless you. Ẹ lọ wọnú Quran chapter 5 verse 37. Kébẹ̀sẹ̀ ní sùúrù ẹjọ́ dúró lọ. Kébẹ̀sẹ̀ ní sùúrù ẹjọ́. Ẹ fún wa lẹ́yìn outside Quran. Bàbá mi wọ́tà ẹjọ́ má bínú sáà Kébẹ̀sẹ̀ ṣé mo wípé àwa ẹ̀ṣẹ̀ ń understand Ọlọ́run àti Allah. Ẹ má bínú torí Ọlọ́run mi ò bá yín jà o mi ò bá yín jiyàn o. Bọ́ ẹ jẹ́ ká sọ bó ṣe kọ́ wípé Allahu ni Yorùbá ń pè. Ẹja sọ síbẹ̀ so a lè yà wá gangan pé okay this is what Allah is saying. Okay. ẹ má bínú ẹ bá wa pè ní orúkọ yẹn gangan. àbí ká ẹ lo Allah yẹn. inú mi dùn mo sọ lẹ́ẹ̀kan mo ní Allah ó yẹ kó ti yé yín bí mo ṣe sọ náà ni Allah. ẹlẹ́kejì evidence tí mo fún yín true talk ẹ lọ wo Quran chapter 5 verse 37. ẹ bá máa ṣe gba àyà yẹn gbọ́. Ẹ bá mi ẹ wo ẹmi ò ṣe rí tó ṣe pé ojú bí tí mo wà yìí ojú ọ̀nà mo wà nǹkan lè. outside Quran báwo máa ṣe gba àyà yẹn gbọ́ pé òótọ́ láyà yẹn kì í ṣe rọ́. ṣé bí gbogbo tẹ̀ mú wá nísìn àti gbogbo tẹ̀ mú wá wọ́n ní àdìsá níbi ìdílé kankan mú wá pé ìsọkúsọ ló sọ òun. dífàṣẹ ìjọ lọ. ẹjọ ẹ má kò sí mi lẹ́nu kí lẹ sọ mo fẹ́ kẹ́nìkan bí mi béèrè kí lè dáhùn. ẹ má kó sí wọn lẹ́nu sẹ à ń kọ kó sí wọn lẹ́nu ẹ jẹ́ ká kó sí wọn lẹ́nu. èèyàn méjì mo gbóhùn ẹ báyìí. so ẹ jẹ́ ká kó ẹ má jẹ́ ká kó sí wọn lẹ́nu tó ti èyí ó yẹ fún wa lẹ́rìí tá a fi máa gbàgbọ́ outside Quran. ká má bàa lè kó sí wọn lẹ́nu outside Islamic tradition là ń béèrè o outside Quran méje ẹ mọ̀ pé mo ti lo tí bá ti lo outside Islamic bẹ́ẹ̀ ṣe ti mú jáde nínú Quran yẹn ẹ fún wa lẹ́rìí pé àyà tẹ fi jáde yẹn Allah ló sọ kọ́tẹ́ máa sọ. Allah ló sọ. sẹ́rí tábàbí asbábù nuzul al-Qur'an okùnfà bí al-Qur'an ṣe sọ̀kalẹ̀ àbí háyà apá kan rẹ̀ ó sọ̀kalẹ̀ ní Mẹ́kà apá kan rẹ̀ sọ̀kalẹ̀ ní Mẹ́dínà.